máa jó lọ mò ń wẹ̀yìn rẹ mò ń wẹ̀yìn rẹ máa jó lọ o máa jó lọ o máa jó lọ mò ń wẹ̀yìn rẹ ìpàkọ́ ò gbọ́ sùtì orí ẹlẹ́gàn ló bàjẹ́ o máa jó lọ mò ń wẹ̀yìn rẹ. Yorùbá tún ní bó bá burú tán ìwọ nìkan ni ó kù. Wá gbọ́ mi. Má jẹ́ kára ọ̀yọ́ kan ó tì ọ́ ń tìkùtì. Wọ́n ń tàn ọ́ ni. Táráyé bá ti ní sí fírì tán, wọ́n á máa yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ ẹni. Ìlérí ọmọ aráyé náà ló gbọ́kànlé tó bẹ́ẹ̀. Ọmọ aráyé a máa sọ̀rọ̀ di bá mi ìkójúmọ́ tó mọ̀. Má gbẹ́kẹ̀lé wọn, wọ́n ń tàn ọ́ ni. Ìwọ ni kó o ṣe làákàyè. Tó bá burú tán ìwọ nìkan ni ó kù. Gbogbo orin máa jó lọ mò ń wẹ̀yìn rẹ. Ọlọ́run ọba mi ń gbọ́. Ìjọ́rọ̀ rẹ ò ní dàbí ọ̀rọ̀ erin. A ó mẹ́rin jọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀. A ó mẹ́rin jọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀. Wọ́n ń tàn ọ́ ni. Wọ́n mọ tí wọ́n ń ṣe. Ohun tí ó gbé ọ ṣubú káwọn náà lè dépò tó wà ni wọ́n ń ṣe. Ó ní kí ló fi ṣe wọ́n. Ẹ̀rín rẹ̀ pa mí. Inú níbí ni òkan tàìmọ̀ wá wù ú. Bẹ́ẹ̀ ni tọ́rọ̀ bá sì dojúrú tán wọ́n mọ̀ pé orúkọ rẹ ni wọ́n ó dá gẹ́gẹ́ bí ọ̀gá. Tí gbogbo nǹkan bá polúkúrúmuṣu, ìbòsí rẹ ni wọ́n mọ kékiri kò sí ní tó kàn wọ́n. Bídìí bá bàjẹ́ tán wọ́n ní tonídìí ní í dà. Ronú sọ̀rọ̀ ara rẹ o. Wọ́n rán mi sí ọ ni pé iṣẹ́ onígbẹ́rẹ́ pàkọ́ wípé tó bá burú tán ìwọ nìkan ni ó kù o. Sọ̀rí gbogbo orin mọ́ ọjọ́ là ń wẹ̀yìn rẹ. Irọ́ ni o. Ṣe làákàyè. Èdùmàrè kò ní jẹ́ ó pẹ́ kó tó yé ọ. Ọba mi Èdùmàrè yóò sì jẹ́ kó o gbọ́ kó o gbà kó o lè ṣàtúnṣe nígbà tó yẹ pẹ̀lú. Bó ṣe mọ lónìí nù o. Ire o. Please subscribe.